mo tún ráyọ̀ àgbékíádé wá ní kí n bá ọ délé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ. Idris mo wá ní ọ̀tẹ̀ tí bẹ́ẹ̀lẹ̀ jẹ́, mo ní ọ̀tẹ̀ tí bẹ́ẹ̀lẹ̀ jẹ́, kó wá mọ̀ gbóhùn ẹnu mi dáadáa. Ó wá délé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ. Ire lónìí rẹ̀ mi lẹ́kùn mo pòrìrì àfìrè, èmi rí bá mo rí bá nínú ilé àwọn bàbá rẹ̀. Mẹ́bí wọ́n lọ́mọ Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ o, ìwọ lọ́mọ Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyàyùn olóyàyùn, àwẹ̀dẹ̀ tán kò tó ẹ̀ mọ́. Ọ̀ṣun torí garun gungun wálé ayé, ó torí idẹ báwọn ní ọwọ́ gbọ̀gbọ̀rọ̀ wálé ayé o. Idẹ lọ́wọ́ idẹ lẹ́sẹ̀, yèyé èmi ládé kò ju ẹ̀bọ̀ra tí ń gbénú mi. Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ dákun mọ́ pọ́n mi dà sínú mi, ládé kò ju. Mẹ́bí Ọ̀ṣun ní ìṣẹ̀lẹ̀ àwọn baba ńlá bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ. Ọ̀ṣun Oshogbo ọmọ sálá, ọmọ onílẹ̀ òbí, ọmọ aródẹ́dẹ́ bí òkun, ọmọ àrè òpẹ́ta, àrè pẹ́ta wọn ò gbà o. Mo ní bárẹ̀ mi bá pẹ̀tà ẹ dákun ẹ mọ́ ṣe gbà á lọ́wọ́ mi. Èsúrú ni wọ́n ń jẹ̀sùn l'Óṣogbo, àkàrà bàǹbà ni wọ́n ń jẹ̀sùn l'Oriki ilé, iyán ni wọ́n ń jẹ̀sùn l'Ékìtì kété. Ẹ̀yin lọ́mọ yèyé o, yèyé ọlọ́mọ yọ̀yọ̀, yèyé tẹ́wọ́ gbàjé. Mẹ́bí wọ́n lọ́mọ Oriki tí ń bẹ́jà ńlá sọ̀rọ̀, tí ń ròyìn boníṣẹ́. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni.